ó ṣe mí láàánú torí náà máa polongo rẹ ọlọ́run ọba tó ṣe mí láàánú máa polongo rẹ fáráyé. Ọlọ́run ayérayé a gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni ọlọ́run o. A dá gbogbo ìjúbà padà sọ́dọ̀ rẹ àrí ìró àlá lójoojúmọ́, ọba tó lọ kánrin kése, ọba ńlá elétí gbáròyé ènìyàn, nìgbìnìgbìn awúwo má ṣe é gbé, ikọ̀ lẹ́yìn àwọn ẹni tirẹ̀, àràbà ńlá tó mi gbó kìjikìji ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ìyanu, ọba ńlá, olórúkọ ńlá, olóríkè ẹgbàágbèje, àkọ́dá ayé, àṣàkẹ́ ọ̀run, ọba ńlá, atóbi tán, adára tán, atógbára lé, atófẹ̀yìntì, atófọkàntán, atófọ̀rọ̀ lọ̀. Ọlọ́run ìyanu, ògo ni forúkọ rẹ o. A dúpẹ́ fún ọjọ́ kọkàndínlógún nínú oṣù kejìlá ọdún 2023. Olúwa gbé ọ̀gá o nítorí pé kò ń ṣe nípa ipá tàbí agbára wa ṣùgbọ́n nítorí ààbò oore ọ̀fẹ́ rẹ lórí wa. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ kó gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ọlọ́run jàre kó dáríjì wá o. Wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Jésù agbára wa. Àmín. Gbọ́ gbogbo etí tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù. Lé tó kù kọ́dún yìí ó parí. Ara ò ní ní ọ́. Ìbànújẹ́ ò ní dìde sí ọ. O ò ní mọ ẹkún. O ò ní mọ ìkorò. Lórúkọ Jésù. Mo gbàdúrà bí ọdún yìí ti ń lọ sópin. Gbogbo alágbára tó ní kó má pé gbogbo alágbára tó ní kó bàjẹ́ fún ọ lórúkọ Jésù. Irú alágbára bẹ́ẹ̀ ọ̀run kó fi pamọ́ o. Lórúkọ Jésù, gbogbo ẹni tó lò ní fayọ̀ parí ọdún yìí, orúkọ Jésù, omi ara wọn kó dìde sí wọn kó ní wọn lára. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ti dúró dè ọ́ láti ṣayé rẹ báṣubàṣu lé tó kù kọ́dún yìí ó parí. Ogun ọ̀run lónìí, egungun ara wọn, omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, iṣan ara wọn, ẹran ara wọn. Lórúkọ Jésù kó kọjú ìjà sí wọn lórúkọ Jésù. Mo gbàdúrà lé tó kù kọ́dún yìí ó parí. Gbogbo ẹni tó ti ṣe ìlérí wípé o ò ní mọ òpin ọdún yìí, orúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ lónìí ọ̀run kó mú sí ìpamọ́. Orúkọ Jésù, gbogbo ẹni tó ti lò ní fayọ̀ ṣọdún, irú ẹni bẹ́ẹ̀ ọ̀run kó gbayọ̀ lọ́wọ́ ẹ̀ kó gbélé ọ lọ́wọ́. Gbogbo ẹni tó ti lérí dì ọ́ lórúkọ Jésù tó sọ yí pé òun ò ní jẹ́ kó rí bá ti ṣe pé o ò ní farare ṣọdún, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí atẹ́gùn tó ń fẹ́ lórúkọ Jésù, ilẹ̀ tó máa tẹ̀, òjò tó máa rọ̀ lórúkọ Jésù kó ṣọwọ́ òdì sẹ́ni bẹ́ẹ̀ dára. Gbogbo aninilára rẹ lé tó kù kọ́dún yìí ó parí, ọ̀run kó ní wọn lára. Orúkọ Jésù, ọ̀run kó kọjú ìjà sí wọn. Gbogbo ẹni tó lóun máa yalé mọ́ lé tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, bó ti ń jáde nítorí tìrẹ tó ń jáde torí ibi tó fẹ́ lọ ṣe sí orúkọ Jésù kò ní padà wọlé mọ́ ọ̀run. Lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó ní pé lé tó kù kọ́dún yìí ó parí, inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ni wàá ti ṣe. Irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, mo gbàdúrà lónìí ọ̀run kókó dáwọ́ ayọ̀ dúró lórí ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ti lérí léka tó sọ wípé o ò ní fi ìfọ̀kànbalẹ̀ ṣọdún yìí, orúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ láti òní lọ kò ní ní àlàáfíà. Ọ̀run kó gba ayọ̀ lọ́wọ́ ẹ̀, ọ̀run kó gba àlàáfíà mọ́ lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó ti sọ wípé lẹ́yìn Ọlọ́run pé àfàwọn nìkan nínú ayé rẹ wípé o ò ní la ọdún yìí já, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù ọ̀run kó fà jùlọ hàn. Orúkọ Jésù, mo ní alágbára ayé tó ti lérí léka mọ́ ọ wípé òun ò ní jẹ́ kó fi ìrọ̀rùn ṣọdún yìí, orúkọ Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí alágbára òde ọ̀run tó ní agbára ayé àti ọ̀run lọ́wọ́, orúkọ Jésù kó gbàgbára lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó sọ wípé o ò ní fi ayọ̀, o ò ní fi ìrọ̀rùn, o ò ní fi parí ọdún yìí, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, mo gbàdúrà lónìí omi ara rẹ̀ lórúkọ Jésù kó ní lára. Lórúkọ Jésù, mo gbàdúrà alágbára kágbára
lórúkọ Jésù, tó ní wàá fẹ̀jẹ̀ wẹ̀ tí tọ́dún yìí á fi parí, tó ní ẹ̀jẹ̀ pé inú àgbàrá ẹ̀jẹ̀ náà ti máa sí ọ́ lè tó kù kọ́dún yìí ó parí, irú alágbára bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù ọ̀run kó dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró. Orúkọ Jésù mo gbàdúrà fún ọ lè tó kù kọ́dún yìí ó parí, alágbára nílé yín, alágbára níbi iṣẹ́ rẹ, alágbára nínú ilé bàbá, nínú ilé ìyá rẹ, alágbára níbi tó ti lọ́kọ tó ti láya, tó ní pé o ò ní fayọ̀ parí ọdún, irú alágbára bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí ọ̀run sọ wọ́n di aláìlágbára. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè, gbogbo ẹni tó lò ní ìfọ̀kànbalẹ̀ lè tó kù kọ́dún yìí ó parí láti òní lọ lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ ọ̀run kó mú so ní kíákíá. Orúkọ Jésù mo ní gbogbo alágbára tó lòun ò ní fún ọ nísinmi lè tó kù kọ́dún yìí ó parí lórúkọ Jésù, agbára wọn kó dòkú lórí ayé rẹ. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè lórúkọ Jésù lè tó kù kọ́dún yìí ó parí, ẹni bá ní ọ lára ọ̀run kó ní lára, ẹni bá yọ ọ lẹ́nu ọ̀run kó yọ ọ lẹ́nu, ẹni bá lóun máa gbé ìnira dìde sí ọ ọ̀run kó gbé ọ̀págun sókè sí i lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó lóun ò ní jẹ́ kó o fayọ̀ parí ọdún yìí lórúkọ Jésù, ogun ọ̀run kó dìgbòlu ẹni bẹ́ẹ̀. Ó yá gbọ́ láti òní lọ títí ọdún yìí yóò fi parí, gbogbo ẹni tó bá fi ọ́ rẹ́ lórúkọ Jésù ọ̀run kó fi wọ́n rẹ́ o. Ẹnikẹ́ni tó bá yọ́nú sí ọ òun lọ́run á yọ́nú sí. Gbọ́ lórúkọ Jésù lè tó kù kọ́dún yìí ó parí, ìrọ̀rùn ni wàá fi ṣe, ò ní ṣe nínú ìnira o. Wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá rí lò, wàá ní ìfọ̀kànbalẹ̀, ayọ̀ á kúnnù rẹ, ọlá á kúnnù rẹ, ògo á kúnnù rẹ, ayé á ṣe ọ́ lóore, wàá rí àánú gbà níbi gbogbo tó o bá fojú sí. Bẹ́ẹ̀ lọ̀gá ògo wí o. Jésù agbára wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Lè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ẹnikẹ́ni tó bá ní nínú ipò òun fẹ́ ní ọ lára lórúkọ Jésù yóò bá ìnira pàdé. Gbogbo ẹni tó bá lóun máa fòrò ẹ̀mí rẹ lè tó kù kọ́dún yìí ó parí lórúkọ Jésù, ìṣẹ̀dá ọ̀run á fún ẹni náà pa. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Àdúrà wa gbà lórúkọ Jésù. Èmi náà ní olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fínlóyè. God bless you. Amen.